ọmọ tí ọlọ́pàá ẹ̀gbọ́n nílé bàbá rẹ̀ ọmọ èmi ò mọ bí olórí gbọ́yàn rí o. mọ́rẹ̀ yan tèmi bàbá Sunday mi ò mọ bí apèrè ń bá gbọ́yàn rí o. mọ́rẹ̀ yan tèmi mo bẹ dúpẹ́ lọ́wọ́ orí àpẹẹrẹ àṣekèdìran àtẹ̀tẹ̀ wọ́n ní kùfọ́ọ̀ṣà ayé ń kọ́lé ò ti bá wọn kọ́lé ayé ń náyà ò ti bá wọn náyà ayé ń bímọ ò ti bá wọn bímọ owó tí ó pè mo ló padà lẹ́yìn ìfẹ́ ilé ọ̀ ẹ̀gbọ́n mo níṣàbí agbègbè lọ́kẹ́jọ bí ọmọ àtẹ́lẹ̀ tí mú kíkan ìsàlẹ̀ orí àdùnnìjọ bẹ́ẹ̀ lọ máa pàtẹ́wọ́ gboyè ọmọ àfìrò gboyè àtẹ́wọ́ mẹ́wẹ́wàá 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 ni bàbá yín fi ń gboyè nílùú Ìjẹ̀mọ̀ kò sí ohun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe nílé bàbá tó bí ọlọ́mọ wọ́n ń gbẹ̀rà fún ní Mẹ́kà ẹ̀yìn gòkè olúmọ nílé bàbá tó bí ọlọ́mọ wọ́n mọ mi sẹ́mìsẹ́mì ní Mẹ́kà ẹ̀yìn mọ̀ mi òde òkun lẹ́gbàá lákè àkànní ò ìṣọ́lágbọ́lé bàbá tó bí ọlọ́mọ gángan nílùú Ìjẹ̀mọ̀ ẹ̀yin ọmọ ìjàpọ̀ olówó ọmọ ṣíkì ọmọ aládìyẹ ògògó ẹ̀yin lọ́mọ ògbóni olówó ìdálì pàtì ẹ̀ lọ́wọ́ bàámi ẹ̀yin lọ́mọ aṣàlẹ̀ tẹ̀tẹ̀ bí ẹni tí òrò bí rí ẹ̀yin lọ́mọ díẹ̀díẹ̀ lápò bìbí bàámi o ti ṣojú òbí iná o ó ṣe tẹ̀mí nínú owó ọmọ àìkú ti ṣe báyìí tèmi tọ́pẹ́ lọ́rọ́ mi wá o ó ní kí ìdí ẹni mẹ́jọ ó ní òṣè púpọ̀ lọ́rọ̀ òun ó wá ní bó ti wù kó pẹ́ láyé tó ò ní fọwọ́ gbọ́mọ sí àṣẹ àṣẹ ò ní tẹ́jú ilẹ̀ kọ́lẹ̀ lágbára àṣẹdá ayé àṣẹ wà àṣẹ bàbí ò ní fọdún ilé ìdágbére fún ẹni gbọ̀gbọ̀ òun tó bí lọ́wọ́ pátá tó máa jẹ àṣẹ wà àṣẹ wà àṣẹ wà pèsè ni ọ̀rọ̀. Happy 60th birthday, Bami. Ìgbà ọdún ọjọ́ kan.